ẹyin tẹ̀mí ṣájẹ ẹ ṣàmọ̀ ẹ bá mi subscribe sórí Fanda Film YouTube ẹ bá mi lọ subscribe sórí ẹ ẹ tẹ̀ka sí ẹ gbọ́ ẹ tún fi sórí àlámù ẹ náà gbáhùn torí tó bá ń fi fíìmù sùn ẹ lè máa rí ẹ ṣàmọ̀ ẹ ti mọ bó ṣe lọ I love you. Lẹ́yìn Ọlọ́run lẹ́yìn àwọn òbí mi ẹ̀yin fáǹsì ẹ̀yin lẹ́tọ̀ọ́ kan I love you. Àti Bíọ́lá. Àti Fúkọ́lá. Ṣé mo pé láì fi ọ̀tá pè aṣọ́tútọ̀ you are old actress o ti pẹ́ tírú àwa wọ̀nyí àwa iná dàgbà à ń wò yín láti kékeré ìdàgbà but àdúgbò lọ́wọ́ ọlọ́run pé you are still very relevant despite the fact pé àwọn èèyàn because you are ever relevant ever relevant. Ohun tí èèyàn bá bọ̀ ṣe ibi tó bá dẹ̀ ti ń ṣe nǹkan mà ṣe dáadáa síbẹ̀ èmi máa ń sọ nǹkan kan táwọn èèyàn bá sọ pé kí ló dé mọ́ni ibi tá a bá ti tí oníkálukú bá ti ń ṣe tọmọdé bá ti ń ṣe ẹ̀yin náà ṣe kí ni ẹ̀yin náà gbárùkù sí kẹ́ máa ṣe àwọn yẹn náà ṣe ń bọ̀ ní step one step two step two step two step a bá máa gun àkàbà àwa gun àkàbà débí èsì àwọn kan la ṣíwájú wa táwọn náà yìí gun àkàbà tán yìí wà lókè báwa náà yìí wo àwọn ọmọ tó ń wò wá náà àwa wá ń wo àwọn nǹkan ṣe torí wípé ibi tí ìlú dà ń sìn àwọn ọmọdé yẹn tó bá ní báwo ni ti yẹ lọ́wọ́ àbí tó kù àfi tá a bá ń tọra wa ṣùgbọ́n tó bá fẹ́ kùnà a kò máa pè wọ́n padà so iṣẹ́ tó bá ń ṣe tẹra mọ́ iṣẹ́ tí mo yàn láàyò yìí láti kékeré mi mo dé tẹra mọ́ mo dé ṣe so tọmọdé kan bá ní ò ń gbé hù èmi ká tún sọ fún pé ìyá tún gbé a àjọ wa máa gbé hù tó a fúnra wa all right ma mami lastly ma àti ìgbà tẹ̀ tí ń ṣe iṣẹ́ sinimá ọjọ́ wo ni yín dùn jù ọjọ́ wo dẹ̀ ní kí ló bá yín lẹ́rù jù nínú iṣẹ́ sinimá. Ṣé rí gbogbo ìgbà tó bá ń dájú máa sọ fún ọmọ òṣèlú tẹ inú mi ò kí ń dùn always happy máa ń torí pé kò sẹ́yìn tí ò rí o àti rí sẹ́yìn ká tó débi ta dé ọpọ ẹni fọ́nà àyàn bèrè láì ní ká pàdé ohun tó máa ń bẹ̀ mí lẹ́rù nínú iṣẹ́ wa yóò kọjá pé àdúrà tí máa ń fi sinmi pé kọ́lọ́ máa jẹ́ kókó dúró gbogbo á mọ̀ pé film industry ò lè kú tó bá fi báyìí á tún fi báyìí lọ tó bá fi báyìí á tún fi báyìí lọ àdúrà tí mò ń gbà ní wípé kí ọlọ́run ọba ọlọ́jọ́ ènìyàn gbogbo ìgbà ká bá ń lò ń bẹ̀ ká bá ń wà ń bẹ̀ ká máa rí tiwa ṣe so kò sí ìgbà tí inú èdè ojú àwọn èèyàn mọ̀ pé always happy ni mí ìgbà tá a ti rí ti kọjá ọjọ́ ká jókòó ká máa kí ọjọ́ kò sóúnjẹ kò sí kan ọjọ́ ká tọ̀ ká má rí nǹkan kan jẹ ẹ̀rẹ̀ tó lọ́run ti gbàgbé sí i torí tí inú èèyàn bá ti ń dùn téèyàn bá ti ń rí dáadáa èmi máa ń sọ fáwọn èèyàn ní oṣù olówó ìgbà tí wọ́n ti máa ń tọrọ lọ́wọ́ ọlọ́run ni pé bòmí láṣìírí má tún láṣìírí mi so àṣírí mi ló máa ń bò tí bá dẹ̀ ti mi ìdẹ kọjá àyè mi mi kọjú kọjá kádàrà tí bá ti jẹun tí mo ti wà pa káwọn ọmọ mi náà ti ṣẹlẹ̀ tí gbogbo àwọn tó wà ní dọ́sì náà tí bá ti rí wọn báyìí tí mo rí wọn pé wọ́n ń ṣoríire. Last question ma there's this controversy all around Madam Saję ló bí Saheed Balogun àwọn kan ló bí Saheed Balogun because ẹbí ẹ ṣe ni ẹjọ́ máa ń bá wa tó lẹ́sẹ̀ àtisọ̀ yẹn tipẹ́tipẹ́ awakọ̀ ti kọ̀ ẹbí kọ́ ni mo bí Saheed Balogun orúkọ bàbá tiẹ̀ nìyẹn orúkọ ọkọ tèmi Rafiu Balogun tèmi jẹ́ ló ṣe ń jẹ́ pásítọ̀.
Fausat Balogun Saheed Balogun o doruko baba mi ṣugbọn to sere ni wipe nigba to wa kekere to le sere emi ni mo so fun Saheed pe kokko lo kawe na ni wu e awon mo mi mo fe ko kawe ko to bo si ti se to ba fe se o to ba fe se to mo to ba fe se kon kawe lo kawe to wa se o de lo si school lo si school ni lo ni se gbo so lo ti wa di emi to wa ni ṣugbọn emi kokko ni mo bi ṣugbọn iro lowo ti Olorun kadara pe mo ma se bi mo se fun number of movies e ti produce some and e ti ta ba ma ka ni meni meji ni se ko se won ba 2-300 movies starti mo lati igba 30 bo si limelight a ko fe bi yin back memory le awon se wo le se to wa challenging o po ma challenging o ti e ko awon to wa challenging iye ti e ti pe o tun wa n wa challenging se di latori traditionals abeni ajagun abeni Madam Saję gbogbo ẹ bẹẹ ni ta wa tun bọ sori fidio ta n sọ agbelewo challenges yẹn pọ àwọn tí mo ti lè sọ pé challenges pọ tí mi lè darúgbó ní ẹni bá darúgbó ẹni náà sọ ẹni kì í ṣọrọ 300 kì í ṣọrọ 1 million bẹẹni bẹẹni millions ni fíìmù tí mo ti ṣe mo mú mọ pé gbogbo èyí tí mo ṣe náà lè ní mo máa ń dé sí torí tẹ́lẹ̀ lọ́gbọ́n tó ṣe mo máa bí mo máa mọ̀ tán o ta ló fẹ́ ṣe ìrànwọ́ pòdúsà báwo ló ṣe lọ báwo ló ṣe ṣe pàápàá irú eléyìí ẹ jẹ́ tó tún jẹ́ challenges kan fún mi nígbà tí mo tí wọ́n pè mí tọ́lọ́ mi fẹ́ ṣiṣẹ́ yẹn tí Baba Jeje tó pè mí nígbà tó sọ tó yẹn orí mi tètè ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ní wípé bí 1000 èèyàn bá wo fíìmù tí mo rọra ń fẹnu sọ yìí oníkálukú máa máa mú tiẹ̀ ńbẹ̀ a máa mú ètò bá òun tó ń ṣẹlẹ̀ sí òun máa ń sọ fáwọn èèyàn wípé gbogbo ètò tá à ń ṣe kò sí èèyàn tẹ́lẹ̀ jókòó bẹ́ẹ̀ ni máa rí tẹ́ bá tún wá wo ẹjẹ́ǹtì oníkálukú á máa rí tiẹ̀ níbẹ̀. Màá fẹ́ mọ how challenging this your role in this movie agent is bawo le se risi in fact o fine ti mo to mo go ti mo to kan o like story o film ta so le agent to title segun agent yo ba n get ni lo sin mo lo wo pe sage o si mo film isare e mo pe te ba wo bayi e ma gba bi ẹ bá mi wéé jẹ ẹ jọ ẹyin tèmi ẹ bá mi subscribe sórí Fanda film YouTube.